ẹni atorí ẹ̀ pẹ́dìẹ ìwé ní jẹ. Ẹni atorí ẹ̀ pẹ́dìẹ ìwé ní jẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá náà ti fẹ́ yí òwe padà wípé irú rádaràda wo nìyẹn. Ẹni atorí ẹ̀ pẹ́dìẹ ó ṣe wá jẹwé, ó rí gẹ̀ẹ́dìẹ tó ní sùkúsùkú ẹran ńlẹ̀ kò jẹ, ó rí tan kò jẹ. Ẹ wá ń sọ wípé ẹni atorí ẹ̀ pẹ́dìẹ ìwé ní jẹ. Irú ìyànjẹ wo nu? Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá láyé òde òní náà mọ̀ wípé àwọn àgbàlagbà wa máa ń ronú jinlẹ̀ lórí àwọn òwe tán máa ń pa, ó sì níbi tówe kọ̀ọ̀kan máa ń forí sọ. Ìlànà àti pòwe ńgbà míì lè mọ́ bá bí wọ́n ṣe pa jáde lẹ́nu gan, ó lè mọ́ bá ṣiṣẹ́. Jẹ́ pé àròjinlẹ̀ ohun àkàwé nǹkan kan tó ṣẹlẹ̀ ni wọ́n fi gbé òwe ọ̀hún kalẹ̀ tí ó fi ṣiṣẹ́ tó yẹ kó ṣe gangan. Ẹni atorí ẹ̀ pẹ́dìẹ ìwé ní jẹ. Tá a bá wò ó dáadáa, nítòótọ́ lára ẹdìyẹ tó jẹ́ ẹran abìyẹ́, gbogbo ẹyẹ abìyẹ́ tàbí ká sọ pé ẹran abìyẹ́ òun ni wọ́n sábà máa ń ní ìwé, wọn ò lè má níwé. Wọ́n lẹ́dọ̀, wọ́n ní òróòro, wọ́n nífun, wọ́n sì níwe. Bí wọ́n ṣe máa ń nínú. Ṣùgbọ́n bí ẹran ṣe pọ̀ tó lára ẹdìyẹ, ibi ẹran àkọ́kọ́ pọ̀ sí ó níbi gẹ̀ẹ́dìẹ, ibi gbáàyà díẹ̀. Gbogbo bí tìín ṣe mọ kékeré tó ibi gbáàyà rẹ̀ ibẹ̀ lẹ́ran pọ̀ sí jù. Eegun fẹ́lẹ́fẹ́lẹ́ ló wà níbi gbáàyà ẹdìyẹ àti gbogbo ẹyẹ àti gbogbo ẹran abìyẹ́. Ẹran tó wà níbi tán, ẹran ń bẹ níbi tán, àti tẹ́dìẹ, àti tan tọkí, àti tan gbogbo ẹyẹ pátá, ẹran ń bẹ níbi tán wọn. Ibi méjèèjì ibẹ̀ náà lẹ́ran fẹ́ pọ̀ sí. Ìyókù tó kù, bí Ọlọ́run bá ṣe pé ọlá wà ní ara ẹyẹ òun tàbí ẹran abìyẹ́ yẹn tó, òun náà ni ó sọ bí ẹran ó ṣe wà. Ṣùgbọ́n gbogbo bí tá a ròyìn pẹ́ran wà lára adìyẹ yìí tàbí ẹran abìyẹ́ yìí, bá a ṣe ròyìn ẹ̀ tó yìí, tá a bá wò ó dáadáa, kò séléyìí tá a jẹ níbẹ̀ tá a ní kan eegun. Kódà kó ṣe eegun tínríntín, kó ṣe eegun fẹ́lẹ́fẹ́lẹ́, kó ṣe eegun tó dẹ̀ dòmù lẹ́nu bí biscuit bone tí à ń jẹ tí ó ṣe mùsọ̀mùsọ̀ papọ̀ mọ́ra wọn, àjẹpọ̀. Á sábà eegun ń bẹ̀ ni nínú ká jẹ pọ̀ tàbí ká padà jẹ eegun nígbà tá a bá jẹran tán. Kọ́lọ́run má jẹ́ á jẹ eegun gbẹ̀yìn ẹran. Ṣùgbọ́n lójú àwọn àgbàlagbà pẹ̀lú ìrònú àròjinlẹ̀ yìí ló wá jẹ́ kó yé wọn pé ibi tó lọ́lá jù lára ẹdìyẹ ìwé ni tàbí ẹran abìyẹ́. Òun ló bẹ̀rẹ̀ pẹ̀lú jíjẹ tó rọ̀ lẹ́nu, tó sì parí ẹ̀ láì kan eegun débi pé ó tiẹ̀ pọ̀ fẹ́ jẹ eegun, àti eegun fẹ́lẹ́fẹ́lẹ́ àti eegun tínrín-tín. Kódà kó ṣe eegun tínrín-tín bí eegun ara ẹja. Ó ṣe eegun tínrín-tín bí eegun ara ẹja, ò ní bá ń bẹ̀. Wọ́n wá kíyèsí pé ibi ọlọ́lá jù, ẹran ibẹ̀ lè kéré, ṣùgbọ́n ibi ọlọ́lá jù lára ẹdìyẹ òun ni ìwé. Ẹni tá a bá sì torí ẹ̀ ṣe nǹkan kan, ibi ọlọ́lá jù ibẹ̀ òun là á gbé fún. Bá a bá torí èèyàn kọ́lé, ibi ọlọ́lá jù nínú ilé òun, ibẹ̀ ni ó sùn. Gbogbo ohunkóhun tá a bá torí ẹnìkan ṣe, òun là á gbé ọlá abẹ̀ fún jù. Ká wá ní pé wọ́n wá torí ẹnìkan pẹ́dìẹ,
ṣùgbọ́n wọ́n sọ wípé gbogbo yín o apọ̀ tá a fẹ́ jẹ o ekiri kọ̀ọ̀kan láàmú wọ́n ti wá kún wẹ́lẹ́wẹ́lẹ́ sípò ekiri kọ̀ọ̀kan tí a bá fẹ́ kí ẹni tá a torí ẹ̀ pẹ́ di ọmọ pé ọ̀tọ̀ lòun lóòótọ́ láàyè ọ̀tọ̀ ìwé láàfin lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ ìgbà wọn kì í géwé sọ́nà méjì a lè gé tán ẹdìẹ sọ́nà méjì a lè gé ọ̀nà mẹ́ta igẹ̀ a lè gé ọ̀nà méjì a lè gé ọ̀nà mẹ́ta tí a bá fún ẹni tí ẹnìkan ní ìwé ẹdìẹ pé kó jẹ a lè pín ìtàn ẹdìẹ fún èèyàn mẹ́ta pé kán jẹ wọn ní kí ni mo jẹ àmọ́ ìtàn ibi tán ni mo jẹ ibi ìtàn ẹni mo jẹ ibi apá ni mo jẹ ibi igẹ̀ ni mo jẹ orí ni mo jẹ ṣùgbọ́n tó máa béèrè pé kí ni ìwọ jẹ ìwé ni mo jẹ ìwé ni mo jẹ tí ó sì gbádùn ẹ ẹran tó pé tá a bá ń jẹ lẹ́nu bó ṣe ń dàbí ìgbín ni ó mọ dàbí ẹ̀dọ̀ yóò sì mọ dàbí ẹran lọ jẹwé adìẹ yóò jọ ìgbín lẹ́nu rẹ yóò mọ ṣe kèrèkèrè bí ìgbín yóò mọ dàbí pé ò ń jẹ ẹ̀dọ̀ ẹran ó fẹ́ jọ ẹ̀dọ̀ díẹ̀ ó tún fẹ́ jọ bí ẹran ìhà bí ọlọ́lá jù lára àwọn ohun abìyẹ́ tán bá ní pé kéèyàn ọmọ jẹran lọ́ràá tó bá jẹ díẹ̀ bá kọ́ jẹ́ ẹran funfun tó táwọn olóyìnbó ń pè ní white meat tí bá ń sọ̀rọ̀ sìnkìn àgàgà àwọn ẹdìẹ ìgbàlódé tí wọ́n fi kẹ́míkà sìn lọ́wọ́ yìí ó tún ní àkóbá tí ń ṣe fágọ̀ ara ṣùgbọ́n tó o bá jẹwé kò sí nǹkan kan tó máa ṣe ọ́ látara pọ̀ jẹwé adìẹ ìwé adìẹ ló lọ́lá jù lára ẹdìẹ ìwé adìẹ ló lọ́lá jù lára ohun abìyẹ́ bá a sì sọ pé ẹran abìyẹ́ ló dáa jù láti máa jẹ fún wa ẹni àtorí ẹ̀ pẹ̀dìẹ ìwé ní jẹ ìdí tí Yorùbá fi pòwe ọ̀nà tí wọ́n fi sọ pé ìtàn ní jẹ kí ni Yorùbá wá lòwe yìí fún àti pọ́nà míì wo náà lè gbà lò ó mo ti sọ lẹ́ẹ̀kan náà wípé ẹni tá a bá torí ẹ̀ ṣe nǹkan kan tá a torí ẹ̀ gbọ́lá kan kalẹ̀ wípé lágbájá tìtorí tí ara ṣe kinní yìí o ibi tó bá lọ́lá jù bẹ́ẹ̀ òun là á gbé fún olórí là ń gbórí fún ẹ bá pín ká kó lọ gbogbo tó yẹ kó lọ fún àwọn ọmọ Yorùbá pé ẹni àtorí ẹ̀ pẹ̀dìẹ o ìwé ní jẹ ẹ káàbọ̀.